اللهم صل وسلم وبارك وارحم وتراحم على سيدنا ومولانا محمد حتى ترضى وإذا رضيت حتى كانت ملء ما في علمك وزينته وعددا وحتى تعلمنا أسرار حكمتك وتفهمنا جوامع كلماتك وتحفظنا جوامع كتابك وتفسير آياتك بحفظ إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله الكافي بسم الله الشافي بسم الله المعافي بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم اللهم اهدنا فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن توليت وبارك لنا من الخير فيما أعطيت وقنا شر ما قضيت فإنك تقضي ولا يقضى عليك فإنه لا يذل من واليت ولا يعز من عاديت تباركت ربنا وتعاليت ولك الحمد على ما قضيت ونستغفرك ونتوب إليك وصلى الله على خير خلقه محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين هذا كفو الله ويا نبي محمد الله tí ó yọ̀ǹda fún wa nínú agbára rẹ̀ nínú ìmọ̀ọ́ṣe rẹ̀ nínú mo ṣe fẹ́ ṣe ni mo ṣe rẹ̀ pé kí Ramadan ó dé lásìkò tó dé yìí kó sì díye tó dà lónìí àwa kan ka márùn àwọn kan ka mẹ́ta àwọn ka mẹ́rin àtàwátá ka márùn ka mẹ́ta ka mẹ́rin ọlọ́run sáàjà abájá síbi tó dáa kọ́lọ́run sì gbà lọ kó mọ́dà lù aláyà ọlá Muhammad sallallahu alaihi wasallam àti sọ fún wa náà síwájú náà pé Ramadan oṣù yẹ́ẹ̀sẹ̀ ni wọ́n pè bí ó ṣe yẹ́ẹ̀sẹ̀ náà ni ó yọ àlàáfíà èyí tí ń dọ̀ láàmú tí ò dáhùn yóò yọ kó nu ara rẹ̀ nígbà tó wà gbé Ramadan tó rí pa rẹ̀ wà á mọ́ fo ìwọ̀gbọ́n rí pa àlàáfíà ara ṣe kí ni bí ẹ̀yọ ọkùn náà kò ní bí Ramadan bá dé kò ní kíkùn ó fà kó pọ̀jà mọ́ èyí tó bá fà kó mbẹ́ òun èyí tí ń dọ̀ láàmú ló fà kó mbẹ́ bí ìkùn yẹn bá sì pẹlẹbẹ náà kì í ṣe pé titi yà kálàáfíà àwọn ilé tó náà ni so Ramadan oṣù tí Ọlọ́run fi ṣe dókítọ̀ fún ara wa tó yẹ pé òun náà ló dára ló sì mọ bára wa ti rí kì í ṣe pé Ramadan jẹ́ pé irú àgbákò la wá sí tó bá jẹ́ pé ìgbà tí wọ́n gba Ramadan tọ̀dọ̀ jíjẹ àgbákò ló ń sọ pé ó bá ọ ó sì ní ẹni ní kó gbààwẹ̀ o túláàsì kọ́ o Ramadan gbọ́dọ̀ mú àwọn kankan kúrò lára rẹ̀ tí wọ́n rí pé tí wọ́n wo glass tó rí pé ẹ̀dákun ẹ̀wọ̀n kan yìí sì tí wọ́n ń dá sí ẹ rí pé iṣẹ́ Ọlọ́run lóye Ramadan òun nìkan náà ló mọ̀ kí ní àbúrò kọ́lọ̀ nìkan ló mọ bí ti iṣẹ́ inú Ramadan ní pé ẹwọ́n tó kọjá ẹ̀wọ̀n pásìkò kòró ni àríṣẹ́ ṣe gan ni ẹlòmíín wá dẹni tí ń rí jẹ tí ń rí mu tóun náà tún bú yàn kò sì ṣiṣẹ́ kankan ẹ wá gbà tó ní kálukú ń lọ bí iṣẹ́ tá ń ṣe gbá tá ń ṣàwo síbẹ̀síbẹ̀ náà wọ́n tún bẹ lòmíì ló ń jẹ lòmíì àyẹ̀mọ́yé làìlà tó fi jẹ́ sàárì kò rí oúnjẹ fi jẹ sàárì yìí sì ń ṣiṣẹ́ ìwà wọn tó kọjọ́ ọ̀pọ̀lọpọ̀ aláàríṣẹ́ sí a sì kíni a sì ń jẹ àwọn àánà tó ń bun ẹlòmíì á jẹ́ pé Ọlọ́run ló ní Ramadan òun náà ló sọ pé Ramadan tẹ́ rí wọn o èmi gangan ni àánà lẹ́sẹ̀ ájì bì èmi ni màá san yín lẹ́sàn rẹ̀ Ọlọ́run ló ní Ramadan òun náà ṣe kíni yóò san wá lẹ́sàn rẹ̀ adúgbò Ọlọ́run ó di iye tó dà lónìí bí wọ́n ṣe ń lékún ní kálàáfíà ó sì máa pọ̀ sí náà ni kí àmójúkú Ọlọ́run kó sì máa pọ̀ sí fún wa àti ìforíjì ni àtọ̀dọ̀ Ọlọ́run kó máa pọ̀ sí fún ní kálukú wa ẹ̀yin ara lè wẹ́ bá ṣe amínà kọ́lọ̀ síbẹ̀ fún ní kálukú wa náà so Ramadan ní tẹ̀síwájú náà ni wisdom wa ń pọ̀ sí nínú àwọn kata ibi tá a sùn lánàá òun náà ni pé à ń ṣàlàyé nípa ìràwọ̀ kan tá a pè ní Leo yẹn náà pè ní asadu ní Lárúbáwá àwọn sọ fún wa pé Leo abẹ́ sun ló fọ́ọ̀lù sí àwa ń sọ̀rọ̀ nípa rẹ̀ pé kí ni èèwọ̀ tí ń bẹ fún Leo tó yẹ pé tó bá ilé ti bọ́ sínú ẹ̀ báyìí ó ti gba ara rẹ̀ jẹ́ nù tó bá ilé bọ́ bẹ́ẹ̀ àwọn tí wọ́n bá jó bọ́ bẹ́ẹ̀ tó sojú wọn láwọn tí wọ́n ti bọ́n ṣe kí ni wọ́n ti contribute lè káyẹ̀ ẹ̀ lè bàjẹ́ tó wáyé ti rí pé bá ti wá lè bàjẹ́ báwọn àti túnṣe kó padà wá rí bó ti yẹ kó rí náà ní padà bó sójú ọwọ́ mọ̀ láti máa rò pé wọ́n dẹ̀ wá ń ṣe wàhálà jọ ìbò ìṣòro omi òsì wá tán kò lè sáré tán kíákíá báwọn àti gbọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ ẹlòmíì ọdún mẹ́wàá sísìn ló ti bàgbé sí ara rẹ̀ jẹ́ ó wá di lọ́dún ó ṣe dìkẹ́tì kó dà pé nǹkan kan mọ̀ ń ṣe mí ṣéjọ́ tó dọ́dọ̀ pásítọ̀ náà lọ́wọ́ wọn gbàdúrà rẹ̀ ṣéjọ́ tó dọ́dọ̀ àfáwọn ìgbà àfẹ́ ẹ̀yẹ bá mi ṣàdúrà ẹ̀ wọ́n wá mírèkù káàkiri ẹ̀ẹ́rì níbi tán ti mọ̀ rí báwọn kọ́ ni bùkátà yẹn ṣe mọ̀ bí yá ó ní mọ́ tí mọ́ ń tò lẹ́yọ kọ̀ọ̀kan kí wọ́n bá yọ́bẹ̀ náà fún wa ní pé à ń sọ̀rọ̀ nípa Leo èèwọ̀ alákọ̀ọ́kọ́ tí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí Leo torí mo sọ fún wa náà mo ní èèwọ̀ méjì náà ni tí ò bá àlàáfíà rẹ jẹ́ yóò sì bá ayé rẹ jẹ́ so nǹkan jíjẹ sẹ́nu tí ò bá àlàáfíà wa mu tó sì yé tí ò bá àlàáfíà wa mu lẹ́tí yé tí má ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú yàn dandan ni kó bá àlàáfíà yàn jẹ́ tó sì yé ètò bá já sí pé mọ́ ṣe ló bá ṣe bóyá mọ́ fẹ́ bóyá mọ́ gbébì kan bóyá mọ́ ṣiṣẹ́ kan ló bá ti ṣe ó lè bá ayé rẹ jẹ́
méjèèjì wọn náà ní ń contribute sínú ètò ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ wa ní dẹ́yàdí ní dètò rú wọn lọ́wọ́ láàfin rò pé bóyá àbáwọn kan ṣe kíni àwọn náà ń dà wá láàmú a sọ pé wọn kì í ṣe èèyàn àmọ́ ọ̀rọ̀ ò tí ì débẹ̀. So à ń sàlàyé nípa líò àti líò obìnrin àti líò ọkùnrin ò gbọ́dọ̀ kọ ìyàwó alákọ̀ọ́kọ́ fẹ́ rẹ̀ lẹ́ tó sì gbogbo tó bá gbà náà ni kó fún gbogbo sí kíni gbọ́dọ̀ kọ ìyàwó alákọ̀ọ́kọ́ lẹ̀ bẹ́ẹ̀ náà líò lóbìnrin náà gbọ́dọ̀ fi ọkọ alákọ̀ọ́kọ́ lẹ̀ olóyún fún ni o kódà tẹ́ ẹ bá lóyún ní kọ̀rọ̀ tẹ́ ẹ dọ́gbọ́n ṣe láàrin ara yín ó gbọ́dọ̀ fẹ́ ẹni náà kátó wá sọ pé tẹ̀ wá dọ́mọ gan ó gbọ́dọ̀ fẹ́ ẹni náà kátó wá sọ pé wọ́n padà wá tẹ̀ síyàwó rẹ̀ wọ́n á gbé ọ sínú lẹ́gbẹ̀tọ̀ ìyàwó níyàwó alágbájá lónìí ó ti débi tó mọ̀ gbé gbogbo tó bá gbà náà ló gbọ́dọ̀ fi bẹ́ẹ̀ lẹ̀ tó bá fi lè ti mú ọ fi bẹ́ẹ̀ lẹ̀ ọkọ ẹ̀ ọ̀kan so náà ló yàn torí pé ẹranko náà fìrà ọ̀rẹ́ wé gbogbo àwọn tó ṣẹ̀ pátápátá àlè ni wọ́n mọ̀ jẹun èso ọkọ mọ́ ẹnìkan kò ní tẹ̀lé ọ délé mọ́ pé ẹ̀rákùn bo nílé yín afẹ́fẹ́ lágbájá ẹ̀yọ̀ kan tó ti wá mú ọ̀hún pé ó jí ọmú náà ni o gbogbo ojú yín lè wọlé ni o gbogbo ojú ọ̀nà lẹ̀kùn wọlé tán fi hàn ká balẹ̀ fi ọ́ fún náà ni o ẹ̀yọ̀ kan tó yàn náà nù àwọn tó ṣẹ̀ pátápátá àwọn kì í ṣe ọkọ rẹ o ọkùnrin lásán ni wọ́n nítumọ̀ sí pé ẹni tó wá bí àwọn tá à ń sọ yìí àwọn náà ni wọ́n kà sí wọn létí pé tọ̀ ó kàn gbọ́dọ̀ lọ́kọ sá o ọkọ tó bá fẹ́ já mọ́ ẹ wàá sọ fún Leo yìí ẹ wàá fún mọ́ Leo nímọ̀ràn pé ìyá tóbi bàbá tóbi yóò mọ̀ wá sọ fún un pé ẹni tó bá fẹ́ fẹ́ ọmọ mi o yóò fẹ́ mi mọ́ ni ìdí tí kéwòn tó ń sọ bẹ́ẹ̀ pé tó bá fẹ́ fẹ́ ọmọ mi yóò fẹ́ mi mọ́ kéwòn tí ò sọ bẹ́ẹ̀ fáwọn tó sẹ́kù pé tó bá fẹ́ fẹ́ ọmọ mi yóò fẹ́ mọ́ ẹyọ kan tó sọ pé tó bá fẹ́ fẹ́ ọmọ mi yóò fẹ́ mi mọ́ ìdí rẹ̀ ni wípé bí Leo ṣe wà ń lóbìnrin àkọmọ tó pọ̀ fún un nítorí pé ìran kìnìún ó pọ̀ nínú ayé àwọn bàbá tí kìnìún bá bí kò sẹ́ni tí ó rí kìnìún tí ò ní ọkọ̀ ọbẹ̀ ẹranko rèé Ọlọ́run fi àpọ́nlé àti ìyẹn sí lára àmọ́ ọmọ kìnìún yìí pọ̀ títúmọ̀ sí pé ọmọ tiẹ̀ náà ò lè pọ̀ ọmọ rẹ̀ ò lè pọ̀ ìwọ̀nba díẹ̀ tọ́lọ́run bá wá fún ọ náà ọmọ ni ó jẹ́ bí ó ṣe wá ní pọ̀ àwọn nǹkan tí ó ṣe sábà bí ó ṣe ní pọ̀ yóò ṣẹlẹ̀ sí olúwa rẹ̀ náà fi mọ́ pẹ̀lú wọn lálàràbí ìtumọ̀ aláràbí tẹ́ fi ń pè aláràbí náà ní pé ẹni àti lóyún wọn kì í sábà rọrùn àti rú kì í rọrùn àti bímọ wọn kì í rọrùn ní máa fọ́pọ̀lọpọ̀ operation fẹ́ lòmíì kó tó bímọ sáyé kì í ṣe gbẹ́nì kankan ló ṣe bó ti yẹn tọ̀dọ̀ ti tiẹ̀ nìyẹn ìwé ẹ wá já sí pé wéèrè àwọ̀ tí wọ́n bá wá ń lòrùn dandan ni káwọn tó bí mójútó ó kàn wọ́n lọ lè fún lórí burúkú kan sáà tó yẹ pé ó lóyún gan kò wà tó lóyún kò tẹ̀ mọ́ tí ń jẹ kò mọ́ tí ń mu tó bá lọ lè rí báwọn tó bá lọ́jọ́ òkúnlé ó ti ṣe kó yíwọ́ bí ṣe ń yíwọ́ ọ̀nà tàbí mọ̀ pé báyá pé àwọn ayé kan náà dọmọ yín láàmú kì í sọ̀rọ̀ ayé nìyẹn bí ìràwọ̀ òun ṣe wáhùn ìṣòro tó bá wá láti inú ìràwọ̀ rẹ̀ nìyẹn ẹ gbọ́dọ̀ kọ́kọ́ dúró fún un nídòó fún un pé tẹ bá rí mọ̀ fi yanjú ẹ òkè ọkọ tó bá fẹ́ fẹ́ jẹ́ ká mọ̀ ẹ tó bá ti fọkọ̀ kan kẹ mọ àwọn tó bí ọkọ náà ẹ sì fà wọ́n létí pé tọ̀ ọmọ yìí bẹ́ẹ̀ ṣe ń wo yìí o ẹ jẹ́ kó ẹ sọ ọmọ yìí kó bèrè rẹ pé o yóò fẹ́ra papọ̀ mọ́ ọmọ yìí ni o torí pé òun fẹ́ ká burú ṣe irú ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin bẹ́ẹ̀ àwọn náà padà wá di pé wọ́n kàn gbóyún wá láti ibì kan ni àwọn òbí wọn gbọ́n tẹ̀ ní mẹ́ni tó lóyún gan yóò nìkan mọ́ wọ́ ẹ̀ jáde kí n dìlí fún mi ìgbà tí n bá bímọ tán nígbà tó bá bímọ tán ní òṣèlú àwọn tó bí ẹsẹ̀ wàá mọ ọkọ tó fẹ́ ẹ dákun sọ́kọ lélẹ́yìn tó fẹ́ hùn so yín túmọ̀ sí kó fẹ́ lo ayé rẹ̀ bí ẹranko ẹ̀yin lẹ̀ wá níjó láyé ẹ̀ bí ẹranko alákọ̀ọ́kọ́ ni ọmọ rẹ̀ pọ̀ alákọ̀ọ́kọ́ tó bá tún wá gbà lọ lè fẹ́ tó já sí pé nígbà tẹ́gbẹ́ wọn kalẹ̀ tán tẹ́gbẹ́ ráwọ̀ tọkùnrin ẹgbẹ́ níjọ́ tọkùnrin kalẹ̀ tán wà já sí pé bóun ṣe já sí pé nature ti Leo ti ń jẹ iná yẹn tí nature tọkùnrin náà bá lè jẹ náà ó lè má gbọ́ pa tí ijó fi darúgbó àfi tó bá fi bẹ̀yẹn lẹ̀ tún lọ bòmí wò tó bá dé bòmí wò tó bá já sí pé ó tún lọ bòmí náà tí ì bá já sí pé ibi tó tún lọ òun náà kó já sí pé ibi tó ti kú òun náà tó tún irú ibi tó ti kú òun tó tún fi ṣe kíni tó tún bọ́ sí kó má ṣe pé ó tún kú òun náà tó tún bọ́ ó tún lọ lé bọ́nu náà so yín máa ń fa ká sọ pé ẹni yìí yàgàn ọ̀pọ̀lọpọ̀ àgàn kò ṣe pé àgàn ló pọ̀ jù láyé so ti àgàn artificial àgàn ká fọwọ́ fa ìjẹ́ àgàn sínú ayé ara wa òun ló pọ̀ jù kì í ṣe pé àgàn tàtọ̀dọ̀ Ọlọ́run kí ó yẹ ká sọ bẹ́ẹ̀ àwọn kan àtọ́já sí pé mọ́ ti yẹn tiwọn nìyẹn ẹ wá wo ọkùnrin tó jẹ́ ọkùnrin Leo bẹ́ẹ̀ náà ni ọkùnrin tó jẹ́ Leo náà kò gbọ́dọ̀ fìyàwó alákọ̀ọ́kọ́ lẹ̀ ìyàwó rẹ̀ ṣe ọ̀kan lóòótọ́ nítorí pé ìrìn ẹranko ni ló ti yé ìrìn ẹranko ni ìyàwó rẹ̀ ó sì ṣe kó mọ̀ jẹ ẹyọ kan ìyàwó rẹ̀ lè pọ̀ àmọ́ tó bá fẹ́ kí wọ́n dún létí wọn ní fi lè rẹ̀ sí gáràjì alákọ̀ọ́kọ́ tó bá kọ́kọ́ fẹ́ kó gbọ́dọ̀ sí kíni ó gbọ́dọ̀ fi lè rẹ̀ lẹ̀ àfi tán bá pé méjì tán bá pé méjì alákọ̀ọ́kọ́ bá sọ pé òun lọ ó lè mọ lọ́ngbà náà ẹlòmíì ti dúró déédéé tó bá já sí pé alákọ̀ọ́kọ́ bá ilé bọ́mọ lọ́wọ́ kó tó di pé ní tẹ̀ tó ń wọ́nà wọ́n fẹ́ wá mi irú ẹni bó possible kó mi mọ́ dùn lè rẹ̀ mọ́ ìdí sẹ́ ẹlòmíì ní ìsìn náà tó sọ pé àwọn ayé náà dà láàmú ayé kí ń sí ọ̀wọ́ lò mọ̀ kan tó ń ṣe àwọn tó yẹ kí wọ́n ràn lọ́wọ́ lóbi yẹ kí wọ́n takú ní pé ọmọ yìí ò ní lọ o tó bá mọ̀ pé eléyìí ò wù ọmọ lọ́lẹ̀ fẹ́ mi wá ọ̀dà ìwọ mú kankan àánú mú kan dá lọ́gbọ́n fún báwọn ṣe bẹ́ẹ̀ yóò bí ò sọ bẹ́ẹ̀
àwọn olórí burúkú ọmọ náà lọ́tọ̀ yẹ kọ́ ọmọ náà mọ́ lọ ẹbẹ́ yìí náà ẹ bá mọ yín léyàwó rẹ̀ lọ yín náà lẹ̀ rí mi ìfẹ́ mọ́ ẹ wá kà sí pé nìkan ní àwọn ọmọ burúkú lọmọ náà ó ti ṣépè kó tó lọ ni bí ó ṣépè gẹ̀yìn ti ṣépè lera yín látàrí àìnímọ̀ èyí tí ń bọ́n ká àkókò àkẹ́rù mi sì ẹni sọ fún o yóò sọ pé gbogbo nǹkan ní wọn yí padà bí má ti ṣe nǹkan mi kì í yí padà Al-Mubarak Musa Salaudeen olóòrí dánsẹ̀ Sebura wà gbogbo ọ̀rẹ́ tó bá là káyè mu à ń ṣàlàyé fún oníkálukú wa látàrí àǹfààní tí Ramadan gbèdé léyìí tó já sí pé tá a bá sì tẹ̀lé bá a ti ń tẹ̀lé wẹ́rẹ́wẹ́rẹ́ òun náà ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń sọ pé lójoojúmọ́ ó wá rí ní pírọ́rẹ́mù rèé tá à ń sọ yìí ọ̀nà tó gbà ní pírọ́blẹ́mù ní irú tá à ń sọ yìí ó wá kí ìmọ́lẹ̀ òsunkún wéèyàn mẹ́fà àti kẹjọ jẹ́ méje kẹsunkún kíkara wa àwọn okun kò lè bí abùkátà kankan kìí ṣe tí ó bí abùkátà rẹ nù bí bùkátà rẹ ó sì bí ya tí ò bá yí ọ bá a ti ń sọ fún ọ bá a ti sọ fún ọ tó yìí náà tí ò bá tó ti yí ọ náà ó padà rí nọ́mbà wa tó lè pè wá àjọ sọ̀rọ̀ bó ṣe rí rè ọ̀rọ̀ léò náà láti ń ṣàlàyé ọ kí nìkan tó kù tá a tún fẹ́ ṣàlàyé nípa líò á lè sọ̀rọ̀ rẹ̀ tán àákàn sọ ń bẹ̀ torí pé tó kù tá a fẹ́ sọ kí ni ó lè tún pọ̀ nílẹ̀ rẹpẹtẹ nínú nǹkan tá a fẹ́ sọ nípa líò tó jẹ́ ìwọ rẹ̀ líò àti líò lọ́kùnrin àti líò lóbìnrin gbogbo tó bá ti já sí pé èso yìí téèyàn bá fẹ́ jẹ ó kọ́kọ́ fi yín gé jẹ ná bóyá bí ápù ni o ẹlòmíràn ní làìlà òun sì fẹ́ràn ápù dákú wọ́n wò lè fẹ́ràn rẹ̀ dákú mú nǹkan mi so ápù ni o kùkúmbà ni o àgbọn ni o pàpáyà ni o ọ̀gẹ́nàgbè ní pàpáyà ọ̀gẹ́nàgbè ìbẹ́pẹ ní pàpáyà so ìyẹn àtàwọn kan àbí bí obì àbí bí orógbó tẹ pé ọkọ gèjẹ pẹ̀lú eyín iwájú kó tó di kó gbé sí kọ̀rẹ̀kẹ́ kèé so oúnjẹ tọ̀dọ̀ ti jẹ èso tiẹ̀ kọ́ ọ̀hún mẹ́sàn-án míì tí ò ní tó yẹ pé ìbá àwọn kan náà ṣe ń gbà jẹ ẹlòmíràn tá a bá blend ẹ̀ ń kọ́ èyí wọn kàn mí o bàbá blend ẹ̀ ṣe wá kúrò ní pọ́pọ̀ àbó kúrò lágbọ̀n so bó o bá jẹ èyí wọn á ṣe kí ni wọn á jẹ ìmí ẹ̀fẹ́ léyìn lé ẹ̀mú nǹkan mi bá a ti sọ́mọ ọ̀hún yóò bà láàfin ara rẹ jẹ́ kí nìkan tí ń ba ayé lé òjẹ́ nínú nǹkan tí mo bá ayé lé òjẹ́ náà lẹ̀ pa tó bá tí ẹ̀pà bá fi lè bọ́ sínú ẹ̀jẹ̀ rẹ yóò padà mú ọ nínú àrùn yóò bọ́ síbi ojú rẹ yóò bọ́ síbi abẹ́ rẹ yóò dé níyàwó rẹ mọ̀ gbá létí báwo ló ṣe é ṣe rárá báyìí ó wà ló gbogbo àti gbogbo nǹkan tí wọ́n máa ń lò wọ́n sọ ọmọ pa rẹ̀ ra ni wọ́n fọ ológun rẹ̀ ó bá lọ́dọ̀ tiẹ̀ kò ní ṣiṣẹ́ wọ́n sọ ọmọ pé ìdákọ́lẹ̀ yìí tó bá lò tán wá lọ́dọ̀ tiẹ̀ kò ní ṣiṣẹ́ látàrí pé wọ́n ń fún ológun tó lè ṣe tí ń ṣe ọlọ́ọ̀tọ́ àmọ́ nǹkan míì tí ìwọ náà tó tún jẹ yẹn ó ti fi ń ba yìí tí wọ́n fún ọ ní oògùn àìsàn tí ń ṣe ọ́ oògùn tó yẹ kó lò sí oògùn tó ń fún ọ náà ló yẹ kó lò sí àmọ́ ìwọ náà ti tún jẹ ìwọ mi tún ba oògùn yẹn jẹ́ ọbẹ̀ gbẹ̀gìrì èso oúnjẹ rẹ ẹran tó bá jẹ́ pé ẹran yẹ ẹran màálù ni o ara ẹran màálù kì í ṣe ẹran tọ̀dọ̀ jíjẹ nǹkan nù màálù ló lè jẹ nǹkan nù màálù ṣe kíni iná ló lè jẹ ìwé tó àjà sí pé líò lọ́kùnrin sì ní àṣírí tí mo fẹ́ sọ fún ọ̀jú wípé anytime kọ́ ló lè súnmọ́ obìnrin ìyàwó rẹ ni ká pè ká má sọ pé obìnrin kó má tún di pé ìyàwó rẹ anytime kọ́ ló lè súnmọ́ ìyàwó rẹ táwọn tó lè súnmọ́ ìyàwó rẹ lásìkò tó bá tutù bóyá bí alẹ́ mọ́dájí tó bá já sí pé wá jẹ́ pé dandan ni fún ọ kó ṣe pé ọ̀sán tó bá fẹ́ padà fẹ́ fi kí náà pè rẹ sí lọ lè wọ́ omi tó bá tutù gan táà tó bá ti kú wákàtí kan ara mọ́ ṣẹ́ mu torí pé tó jẹ́ kó rí bẹ̀ ní pé sọ́ọ̀nù ni ọ́ òun náà ló gbóná jù tó ti yé nínú rẹ ní kọ̀ọ̀kọ̀ ọ̀nù ẹ lọ́hùn ara rẹ ò gbọ́dọ̀ tutù yóò mọ̀ wọ́ọ̀mù ni bí ṣe wá ń wọ́ọ̀mù yẹn ìyẹn tí ó pọ̀ta lára ọkùnrin sọ́dọ̀ obìnrin tó bá já sí pé bí ṣe ń wọ́ọ̀mù náà ní ṣe ń wọ́ọ̀mù ìgbà tí kinní yóò bá padà fi jáde ìṣẹ́jú kan sí kejì àti starter àti finish ìṣẹ́jú méjì ó ti parí iṣẹ́ èyí sí nǹkan kan o gbogbo ọkùnrin tó bá súnmọ́ obìnrin tó bá ti làágùn kó tó parí iṣẹ́ àlàáfíà rẹ ò pé o títúmọ̀ sí pé ẹlòmíì kì í ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sẹ́lòmíì àmọ́ àwọn tí máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí àwọn tó bá yẹ pé nature wọn bá jẹ́ pé iná ló bá mú wa bí irú nature ti líò tá à ń sọ yìí iná nature rẹ̀ mú wa ó sì jẹ́ negative ọ̀rọ̀ pọ̀ nínú rẹ̀ sá á padà tó máa jàun kankan papọ̀ nígbà tá a bá kù nínú ràwọ̀ tá à ń ṣàlàyé yìí tán àwọn náà àwọn èèwọ̀ tá a kà fún ọ nìyẹn ó gbọ́dọ̀ ọbẹ̀ gbẹ̀gìrì tán máa ń fi ẹ̀wà ṣe òun ó gbọ́dọ̀ ṣe kí ni kì í ṣe ọbẹ̀ rẹ̀ ó gbọ́dọ̀ máa jẹ tó o sì gbọ́dọ̀ jẹ́ kórìíre ó máa kún ó kéré tọ́sẹ̀ méjì máa bọ́ kí wọ́n bọ́ gé kú mbẹ́ àwọn ẹni tó já sí pé líò ló fọ́ọ̀lù sí irun rẹ̀ ga tó wáyé nígbà tó gbẹ́rù lé eléyìí yóò padà mú kí promise àfẹ́lẹ́ mọ́ tẹ̀lé ọ káàkiri Al-Mubarak Musa Salaudeen yóò rí dánsẹ̀ Sebura wà lábẹ́ àsọ̀rọ̀ láyé àti àṣírí ayé òkèlè ń dá sàlàyé fún wa yìí tó bá lè mú dání tó bá dì mú dáadáa ó rí wípé àlàáfíà sì wá tó mi gbogbo kan sì wá ń lọ déédéé bó ti yẹ kó lọ àdúrà wà tán máa ń ṣe ògùn wà tán máa ń ṣe treatment wà tán lè fún yàn àmọ́ tó bá lè kùnà ní gbogbo tá a sọ̀rọ̀ pátápátá àdúrà ò ní gbà lọ́dọ̀ tiẹ̀ ògùn oníṣẹ́ lọ́dọ̀ ti tiẹ̀ kọ́dà àwọn dókítà tá a bìlíìfù káwọn náà lóòótọ́ ju ó padà pè wọ́n lónírọ́
látàrí pé wọ́n ló ń ṣe ra rẹ nìkan kan kọ́ ní í ṣe ọ́. Allahu akbar kabira. Ó gba àlàyé tà ń ṣe èyí tó bá bá láàbọ̀ ààbọ̀ ló ti bá mo ti míìsì o tí míìsì so o sì lè rọ́gbọ́n dá tó jẹ́ pé láti bẹ̀rẹ̀ náà wàá ti gbọ́ lọ síbi Adùn Àṣà Yorùbá TV YouTube ó bá ti lọ bẹ̀ yẹn direct gbogbo ẹ̀ náà ló mọ̀ wọlé ẹ̀kọ̀ kan ó rí wa ń bẹ̀ ó sì yí nọ́mbà wa ń bẹ̀ 08146463652 08146463652 070506811 3997 07068113997 Al-Mubarak Musa Salaudeen wàhálà àwọn òwe wa tó bá pè wá àwọn òwe tó jọ mọ́ ń pa sójà kì tó ṣàlàyé rẹ̀ ó rí lọ́dọ̀ wa àwọn tó jọ mọ́ gbó ṣàlàyé nípa àlá tó ti wá wàá rí lọ́dọ̀ wa ọjọ́ méjì so àwọn kíṣẹ̀ tó yẹ pé o bá fi sínú ilé tó bá ń gbọ́ oríṣiríṣi àwọn kan ló mọ̀ tí ò kílẹ̀ àsọtẹ́ yóò mọ̀ sí ọkọ̀ òkè àsọkọ̀ mẹ́tẹ̀ ẹ̀kọ́ nílò àsìkí mi àṣekéṣe mi nílò àsìkí ẹ̀ lóòótọ́ àwa fúnra wa gan láti ẹ̀mọ́ nǹkan tá à ń ṣe wàá rí tó bá fẹ́ káwọn ọmọ rẹ̀ ó lẹ̀ nípa àwọn nǹkan tá à ń ṣàlàyé á ti gbégbó ọ̀nà ìgbàlódé tó yẹ bá ní sí tó á ti gbégbó ọ̀nà ọ̀làjú so ó understand ẹ̀ wọ́n lè kọ́ lójú bọ́ọ̀dù wọ́n lè kọ́ pẹ̀lú báírò ìyàtọ̀ sí pé báyà kò tẹ̀ mọ́ fìdí gbolẹ̀ tó ti bá wọn tí sátífíkèètì tó sì ní láárí ó wà lọ́wọ́ rẹ̀ tí wọ́n gan tó lè lò ní gbogbo tó bá wà ní Nàìjíríà tá a wà yìí so àǹfààní yẹn ṣe kí ni ó ti wà fún ọ láti kọ́ kì í ṣe pé ọmọ kékeré nìkan àgbàlagbà náà lè kọ́ kì í ṣe pé inspiration àtọ̀dọ̀ Ọlọ́run pé nìkan kan ò lè mọ̀ kò sẹ́ni tí ó lè má àbẹ́ni tí ò bá kọ́ Ọlọ́run tó wá mọ́ fún wa mọ̀ ju ara wa lọ kọ́lọ́ kó wọlé àìlọ́nà kó bá a ṣe ogbẹ̀ nínú ọ̀rọ̀ líò ní aṣọ yẹn ó wà lábẹ́ sọ́ọ̀nù so ti aṣọ wọn pé líò wọn máa ń fi ọdẹ orí kan àbí kí wọ́n kó lásìjẹ́ẹ̀dì kan láàrin ẹ̀ mọ́lẹ̀ àbí kí wọ́n kan lẹ́sẹ̀ àbí kan lápá torí pé ìràwọ̀ náà gbogbo ayé ní ó rìn káàkiri tó bá ti wá lè kan lẹ́sẹ̀ àbí kan lápá má ti forí rẹ̀ gbálẹ̀ yóò kàn mọ́ orí rẹ̀ lọ́ọ̀kan báyìí nìkan títí tó já sí pé ẹni tó bá wá bí wọn àbí kó tètè múra sí wọn ìṣọ́ra lóríṣiríṣi tí wọ́n mọ̀ lò fún níbi ìfẹ́ lọ́hùn níbi ìgbìyànjú ní déédéé bí àkídè oníkálukú wa bá ṣe rí láti nínú ètò ìgbésí ayé so lágbìyànjú láti mójútó torí pé gbogbo tí wọ́n bá dé sọ̀n la kì wọ́n kò síbi tí wọ́n ti ní mọ̀ pé lágbájá tó bá débì kan tó bá jẹ́ nọ́mbà 70 ni yóò padà di nọ́mbà 2 3 yóò padà di nọ́mbà 1 wọn ní ká kó àbẹ̀ sí ni wọ́n yẹ wọn sá sí ẹjẹ́ ká bá yẹ rẹ̀ jẹ́ ẹjẹ́ àkóbá torí pé tí wọ́n bá kóbá lọ́dọ̀ ti tiwọn ni pé yóò padà dọ̀gá àwọn bọ́lọ̀ ń ṣe kọ́ ti tiẹ̀ nù bí Ṣàmsù bí sọ̀n ṣe ń jẹ́ aṣáájú fún gbogbo àwọn náà bẹ́ẹ̀ náà Ọlọ́run máa ń promote àwọn náà tábàárẹ̀ ni mójútó wọn bẹ́ẹ̀ tábàárẹ̀ ni mójútó wọn nílànà kí wọ́n fàdúrà hàn wọn wọ́n sì mọ jẹ́ nìkan tí ìjẹyìn Ọlọ́run wà lára wọn àwọn náà Ọlọ́run fún wọn lẹ́bùn àlá wọ́n mọ rí iná tójú ayé wọ́n sì mọ rí iná tójú oorun kódà wọn máa gbọ́ ọ̀rọ̀ sínú etí wọn tó ti tó bá sì fi ẹnu wọn sọ̀rọ̀ jáde kódà bí ò sí nákọọ́lẹ̀ tó bá yẹ sọ pé kíní kan báyọ̀ ṣẹlẹ̀ o Ọlọ́run ò ní fẹ́ yẹ̀yẹ́ wọn kan wọ́n padà ṣẹlẹ̀ torí pé Ọlọ́run bẹ nínú ìgbésí ayé wọn púpọ̀ kò lé èèwà sẹni tí wọ́n wọ́ sọ̀sọ̀ ní pé kó débí ìyìn tó bá rí pé ẹni yìí ò ní ṣe mí láǹfààní kò ní lọ bẹ̀ èyí tó bá rí pé àǹfààní ó ti mọ́ ti ṣe mí láǹfààní ó ti gbìn iná ló gbọ́dọ̀ mọ ìyà sí púpọ̀ bá a ti sọmọ yìí ọ̀rọ̀ sì tún pọ̀ lórí ẹ̀ tó pọ̀ gan nígbà tá a bá tún padà tẹ̀síwájú tá a bá fi ń fìràwọ̀ gbéra wọn pé eléèlé fẹ́lẹ́ yìí eléèlé pàdé eléyìí á tún padà sórí líò sòkòlọ́n kó bá wa ṣe gbẹ̀ nírọ̀rùn ọlànàbùwà Muhammad kélé yìí mọ̀ jẹ́ àsọmọ fún wa fẹ́yìn tẹ́ gbọ́ àtàwọn àtàsíkìn tí a ṣàlàyé rẹ̀ Al-Mubarak Musa Salaudeen olóore dáńsẹ̀ Sebura wa gbogbo rẹ̀ tó bá là káyọ̀ mu à ń ṣàlàyé fún wa nípa ọ̀rọ̀ ìgbésí ayé wa ilé tó já sí pé ta bá mójútó á gbádùn Ọlọ́run láti sìn kọ̀bùlẹ̀ àti ìbàdí òní dàrú mọ́ àlọ́ torí pípa tálàfíà wa bá ti pé kò ní sábúrú gàgà tó wọn ṣẹlẹ̀ pẹ̀lú wa àárọ̀ Ọlọ́run sìn á sì gbádùn ayé wa méjì ò sì ní takora wọn Ọlọ́run sábà ṣe ní rọrùn ọlọ́run ẹ̀yìn Ọlọ́run alhamdulillahi rabbil alamin arrahman arrahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin amin aswaul hayat hayatan tayyiba hayatan mubarakah wassalamu alaikum warahmatullahi wabarakatuh.